má bínú. Ẹ káàsán. Yes. Mọ́tò ẹ̀gbọ́n mi ò sí around. Ṣé wọ́n sí nílé ni? Rárá o. Wọ́n sí nílé, wọ́n lọ síbi iṣẹ́. Ẹ jẹ́ kí n máa ń gbẹ́rù ìwọ̀n ní kẹrì lá. Ẹ má worry. Ẹ má worry. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi. Tí ẹ̀gbọ́n mi bá ti dé. Ẹ jẹ́ kí n bá yín gbé wọlé. A ní kẹ́ má worry sẹ́, ẹ má worry. Má padà wá, ẹ má worry. A ní ẹ jẹ́ n bá yín gbé wọlé, má dẹrù para yín. Kí ló dé? A ní kẹ́ fílẹ̀ ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Mo ní máa padà wá. Ẹ jọ̀ọ́ má bínú, ṣebí géètì ni mo gbà wọlé. Bẹ́ẹ̀ni, èmi ni mo ṣí fún yín. Pé ká wá padlock ẹ̀. Èmi ni mo ṣí padlock yẹn, ìgbà tẹ́dẹ̀ wọlé tán mo padlock ẹ̀ padà. No. Mo rí yín tẹ́ di padlock mú sí ẹ̀ padlock ẹ̀. Ṣíṣí ló wà náà. A ní mo padlock ẹ̀, ṣé mo fẹ́ jẹ padlock ni? But tí wà lẹ́ máa wọ̀rẹ́, ẹ ṣàbà mi ṣì kí máa lọ. Oh, okay. Kí géètì tí mo dání sí ìgbà? Ṣé báwo náà lẹ́ni ti ṣe géètì fún mi sìn? Òun ni mo fi ṣe fún yín. Okay, mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n lọ wo inú ilé bóyá ó wà nílé, mo ń bọ̀. Ẹ má bínú.